ọba orílẹ̀-èdè Ṣíníárì ìyérúkọ rẹ̀ ń jẹ́ Amúráfélì, ọba Elásárì ìyérúkọ rẹ̀ ń jẹ́ Aríókì, ọba orílẹ̀-èdè Élámù ìyérúkọ rẹ̀ ń jẹ́ Kédọ́láómérì àti ọba Góímù ìyérúkọ rẹ̀ ń jẹ́ Tídéálì. Àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin gbógun ti ọba ìlú Sódómù ìyérúkọ rẹ̀ ń jẹ́ Bérà, ọba ìlú Gòmórà ìyérúkọ rẹ̀ ń jẹ́ Bíṣà, ọba ìlú Ádímà ìyérúkọ rẹ̀ ń jẹ́ Ṣíneábù, ọba ìlú Ṣébóímù ìyérúkọ rẹ̀ ń jẹ́ Ṣémébérì àti ọba ìlú Bélà ìyẹn ń pe ìlú Ṣoárì ẹni. Àwọn ọba márààrún kó wọn ọmọ ogun wọn jọ sí ìsàlẹ̀ Sídímù ibi òkú Iyọ̀wẹ̀ ẹni. Fún ọdún 12 wọ́n wà bẹ́ àṣẹ ọba Kédọ́láómérì, àmọ́ ọdún ẹ̀kẹtàlá wọ́n ṣọ̀tẹ̀ sí. Ọdún ẹ̀kẹrìnlá ọba Kédọ́láómérì pẹ̀lú àwọn ọba yòówó pẹ̀lú rẹ̀ wọ́n gbógun ti àwọn ará Réfáímù, a sì ṣẹ́gun wọn ìlú Aṣítéròtì Kánáímù. Wọ́n gbógun ti àwọn ará Ṣúṣímù káẹ̀, a ṣẹ́gun wọn Íhámù, àti àwọn ará Émímù, a ṣẹ́gun wọn Íṣáfè Káríátáímù. Wọ́n gbógun ti àwọn ará Hórì káẹ̀, a ṣẹ́gun wọn érí òkè wọn ìyẹn ń pè í Séírì. Wọ́n sì lé wọn títí dé ibi igi lílá Páránì ìyówó ẹgbẹ́ ògìjù. Ìgbẹ̀yìn wọn ń padà bọ̀ adé Éènì Míṣípátì ìyẹn ń pè í Kádẹ́ṣì. Wọ́n pa gbogbo orílẹ̀-èdè àwọn ará Amálékì run àti àwọn ará Ámórì ìyọ́tẹ̀dó sí ìlú Asásónì Támárì. Ìgbọ̀n náà lé àwọn ọba ìlú Sódómù, ọba ìlú Gòmórà, ọba ìlú Ádímà, ọba ìlú Ṣébóímù, ọba ìlú Bélà ìyẹn ń pè ìlú Ṣoárì ẹni kó àwọn ọmọ ogun wọn jọ sí ìsàlẹ̀ Sídímù láti fún gbógun ti Kédọ́láómérì ọba orílẹ̀-èdè Élámù, Tídéálì ọba Góímù, Amúráfélì ọba orílẹ̀-èdè Ṣíníárì àti Aríókì ọba Elásárì. Ọba mẹ́rin gbógun ti ọba márùn-ún. Àwọn kòtò ọ̀dà ilẹ̀ sì wọ ìsàlẹ̀ Sídímù. Ọba ìlú Sódómù àti ọba ìlú Gòmórà sì sá, wọ́n sì ṣubú sínú àwọn kòtò náà. Àwọn yòókù sì sá lọ orí òkè. Àwọn yòó ṣẹ́gun sì kó gbogbo ohun ìní ìlú Sódómù àti ti ìlú Gòmórà lọ pẹ̀lú gbogbo oúnjẹ wọn. Wọ́n sì mú Lọ́ọ̀tì ọmọ ọkùnrin àbúrò Ábúráhámù ká ẹ lọ nítorí pé òun náà ń gbé ìlú Sódómù. Òkè iná wọn yóò ṣàṣìwọ́ ròyìn fún Ábúráhámù. Ábúráhámù sì lí Hébérù yẹn ń gbé ẹ̀gbọ́n àwọn igi lílá Mámírè ará Ámórì. Mámírè sì lí àbúrò ọkùnrin Ẹ́ṣíkọ́nì àti Ánéérì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló sì bá Ábúráhámù dá májẹ̀mú. Ìgbẹ̀yìn Ábúráhámù gbọ́ pé wọ́n mú Lọ́ọ̀tì ọmọkùnrin àbúrò rẹ̀ ká ẹ lọ. Ó dìrọ̀ ogun fún àwọn ọkùnrin 318 yóò mogun jà yé wọn bí ilé rẹ̀. Ó sì lé àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin títí dé ìlú Dáánì. Ó pín àwọn ọmọ ogun rẹ̀, á sì takò àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin òru pẹ̀lú àwọn ìránṣẹ́ rẹ̀. Ó ṣẹ́gun wọn, ó sì lé wọn títí dé ìlú Hóbà ìyówó àríwá ìlú Dámásì. Ábúráhámù gba gbogbo ohun yẹn wọn kó lọ padà. Ó sì mú Lọ́ọ̀tì ọmọkùnrin àbúrò rẹ̀ ká ẹ padà pẹ̀lú gbogbo ohun ìní rẹ̀ àti àwọn obìnrin àti gbogbo ènìyàn yòókù.